Dr. Kadri Obafemi Amzat, Nkometa, Nmoni, Lati Banyo. Akoko, eni awon moyin ti won jade lati fi edunu won titori nkan ti o nsele laarin araalu ati olopa. Irolepa, kusi ikokon ninu awon moyin ninu awon to jade. Eje kin so ibi ti awon moyin wa fun yin. Eran ti eyin team Lagos. Awon ti e build, awon ti e empower, awon ti e gbe garage fun, awon te gbe junction fun, awon ti e fi si awon ibi ti interest yin to wa, awon ni awon omo yin. So e so pe won ba awon nkan ti ijoba se je bi moto, awon ile tawon baba baba yin ti won ti ko, awon ile oba abi ile oba yin. Inu mi dun pe e daruko pe ijoba se hospital, e daruko pe ijoba se library, e daruko pe ijoba se park, e de daruko pe ijoba ko school, e daruko pe ijoba se health center kokon. So eyinu ero dada, se eni ti o ba ni access si education, to ni access si adequate health care, to ni access lati lo si hospital, lati lo gba iwosan to de mo pe o ma toju ohun, se eni ti o ni anfani lati lo si park abi leisure center lati lo sere, se eni yen lo ma ji ninu ile e to ma lo ma ba awon nkan be yen dada ti ijoba se lo ma lo ma ba je. Ko si eni ti ori e pe to ma ji ninu ile e to ma lo ba awon nkan be yen je. A fi eni awon ti e empower ti won ni permanent job, won ni paid job, sugbon won ni garage nibi to tin gbowo okada, nibi to tin gbowo alabaro, nibi to tin gbowo registration fun gbogbo nkan ti won tun gba owo lowo eni to nta to ja ticket fun eni to nta ice water abi pure water deni. Awon yen nikan ni won ma fun jade ni igba ti ko ba si owo ni owo won, ojo kini, ojo keji, ojo keta, iru awon eyan be yen le ma ba ti won ma sun nkan orisirisi lati fi anfani yen lati fi jale, tori kini won lati ni owo ni owo awon omo yin niyan. Se wa ri elekeji ni wipe e so lodo oba Abdul Wasiu omo gbola olawal abi Sogun the second ki Adebe lori baba ilu oni baje lori oba Wasiu tori agbegbe won ohun lo ti sele Olorun oba ati awon alale won ba wa le gbogbo e won le wo gbo lo. Se ri un te so ni ibe ni wipe e ko fun asiwaju ni jagaban asiwaju gongan lonje igba te fun won e je ko ye won pe eni ti yo baba fe pa lo fi je asiwaju, tori te ba je ko ye won ni iru gbogbo rogbodiyan to sele asiwaju lati duro iyen ni eni ti yo ba fi je asiwaju on lati duro afti ba pe asiwaju mi ohun le fun won je, tori emi mo pe asiwaju of Lagos ohun le n pe won. So gbogbo awon orin te nko fun won pe akanbi wero wero leyin e o on jola iware eyin le weyin ero yen da gbogbo awon to n ji lo gbodi lo ati gbogbo eyin ti e lo n ba awon eyan je te ma lo ma ba asiwaju pe dadi dadi lagbaja so pe lagbaja so pe se pe le duro, se pe ko wa si eru ku kokan leyin asiwaju gbogbo won ti fun dagbe Olorun a ko yin yo. Iketa ohun ni fun oba ana iyen oba Rilwan Aremu Babatunde Osuolale iyen
former Oba of Lagos. Eti tori oselu egba isese si egbe isese te wa gba segbe yi se igba to mu yin de owa won je ko ye yin pe awon akarigbe awon idejo awon ni olopa oba awon bi asogun awon bi onisemo awon bi eletu odibo awon ti won je olopa awon traditional kini oba ti won ma duro tin e ti tori isese e gba gbogbo won e gba won segbe tori nkan te fe je se ti wa ri pe igi kun o le dagboshi se ri be se wa lo yen o ye ke si igbawo ni te ba de le si igbawo o ye ke mo pe alora mira mi ohun ni o je ki o je titin ke ma pada tori ti won ba fi ti sese ni to ba di ojo Thursday o ye ki won wo wa nitori ti yin kawon asogun awon eletu ki won gbe agemo a ki won gbe gelede jade ki won se woro ki won gba ese yin ki won gba wogbo ona nde se are mo asogun oniru o ti lohun fe je oba Eko tele apere de ti sile niyan adura asogun oniru ti gba of Lagos.